Adébọ́lá kú ọdún o. Adébọ́lá kú ọdún. Ọtí lọ́dún èyí náà wá sí tẹ̀mí sí Adébọ́lá kú ọdún. Adébọ́lá kú ọdún o. Fàtímọ̀ ọmọ Adésínà kú ọdún ní ọdún èyí ọmọ níjàsè mọ́. Onírẹ̀ ọlọ́wọ́ ọba oníjẹ́ ọ̀kan tó kúkú àsìkò rẹ̀ tó ń lò ní ọlọ́wọ́ ọba ọmọ níjẹ́ ọ̀kan. Ọtí wá sọdún èyí náà wá ṣe tẹ̀mí ìṣòwò tọmọ. Tọ́rọ̀ ọmọ nífi ọ́ tọrọ fún aráyé mú. Ẹ̀gbà oníjẹ́ ọba wọn dárò ẹ̀gbà mi láéláé títí lọ́lá ọlọ́run ọlọ́run ọ̀nà níjẹ́ ọ̀sìn ìnà o. Ọtí sọdún èyí náà wá ṣe tẹ̀mí tọmọtọmọ. Owó gbogbo àtàìkó ti ṣe bálẹ̀ ọ̀rọ̀ ni. Ọ̀yá mo lónílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣèbí Ṣakí ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ Ṣakí o. Ọmọ ògùn ọ̀rọ̀ kì í. Àwọn àgbẹ̀dẹ òrọ̀ bàtà lé bàbá wọn gbé bí ọlọ́mọ gangan kàkà kóra méjì ó fi ṣàlálá ní. Àjòjì kì í bá wọn bọ sábà rí o. Onítẹrú tọmọ ní bá wọn bolóko jàre. Àdìgbò bá dọ̀jọ́ eré. Ẹja jọ ránṣẹ́ polókun. Bó bá wá dọ̀jọ́ ọjà kan ránṣẹ́ pé sábà lò. Ológun ọmọ ọmọ ní mẹ́lẹ́ o. Àṣàbàrí ọkọ̀ ọjà. Wọ́n ní àgbẹ̀dẹ kì í ṣe ilé ológun ọjà rẹ̀. Ogún kan ń lọ bẹ̀ lọ́rẹ̀ mẹ́mú ni. Ọmọ arógun yọ o. Ẹ̀yin lọ́mọ arógun mọ́ fi ìtòkùn ṣe. Ẹ̀yin lọ́mọ afogun fòwò sẹ́lẹ̀ bàbá wọn gbé bí ní lọ́mọ gangan. Ọmọ bẹ̀rẹ̀ kí ó tó wọ̀ o. Ọmọ bẹ̀rẹ̀ kí ó tó wọ̀ kó má bàa sá kíjokíjo sáré. Adébọ́lá o. Adébọ́lá máa gbóhùn ẹnu mi. Adébọ́lá o. O ti sọdún èyí náà ọlọ́run oníjọ́ báwọn sọdún bàánújẹ́. O tó dán nínú ọmọ nídìí ìbànújẹ́ ò jàre. Gbogbo àwọn àrídùnnú rẹ̀ ò nídìí ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Gbogbo ohun tó ń rí sínú rẹ̀ fi ń dùn. Táyọ̀ rẹ̀ fi ń fún ọmọ nídìí